Let us pray. Our Father, we thank you for another opportunity of being in your presence. May your name be glorified in Jesus' name. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ fún àǹfààní mìíràn láti wà níwájú yín, kí orúkọ yín kó di gbígbéga lórúkọ Jésù. We know that the only purpose for which you send the Lord Jesus is for us to get to heaven at last. We thank you, Father, for this. Accept our thanks and praises in Jesus' name. Àwa mọ̀ wípé èrèdí kan ṣoṣo tí ẹ fi rán Jésù Kristi sínú ayé ni fún wa láti ọ̀run ní ìkẹyìn. A dúpẹ́ fún àǹfààní yìí, ẹ gba ọpẹ́ àti ìyìn wa lórúkọ Jésù. And for this purpose, we cannot do it alone. Grant us the power of the Holy Spirit to live according to your will and to get that heaven at the last day in the mighty name of Jesus. Àti fún èrèdí yìí, a ò lè fi ipá wa ṣe. A gbàdúrà wípé kí ẹ fún wa ní ẹ̀mí mímọ́ yín tó bá lè ràn wá lọ́wọ́ láti dé ìyè àìnípẹ̀kun ní ìgbóṣe lórúkọ Jésù. We appreciate you, Father, for this. Be glorified forever and always be with us in Jesus' name. A dúpẹ́ Bàbá fún èrèdí yìí, ẹ di gbígbéga títí ayérayé,
ní orúkọ Jésù. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá Jésù ni a gbàdúrà. We are going into another message today, À ń lọ sínú iṣẹ́ ìránṣẹ́ mìíràn lónìí. and it's a message that is compulsory for every one of us to hear and to keep to. Ó sì jẹ́ iṣẹ́ ìránṣẹ́ tó ṣe dandan fún gbogbo wa láti gbọ́ àti láti pamọ́. And I pray God will grant us the grace to hear, abide, and do the will of God in Jesus' name. Mo sì gbàdúrà pé Ọlọ́run yóò fún wa ní oore ọ̀fẹ́ láti gbọ́, ká sì faramọ́, ká sì ṣe ìfẹ́ Ọlọ́run lórúkọ Jésù. The title of the message is, How old are you? Àkòrí iṣẹ́ ìránṣẹ́ náà ni wípé ọmọ ọdún mélòó ni ọ́? Are you prepared for heaven? Ó wá múra fún ọ̀run bí? You need to fight. O ní láti jà. Hear me again. Gbọ́ mi lẹ́ẹ̀kan sí i. How old are you? Ọmọ ọdún mélòó ni ọ́? Are you prepared for heaven? Ó wá múra tán fún ọ̀run. You need to fight. O ní láti jà. We are reading from Job chapter 14:1. À ń kà láti Jóòbù orí 14 ẹsẹ̀ ìkíní. Job 14:1 says, Man, that is, born of a woman, is of few days and full of trouble. Jóòbù orí 14 ẹsẹ̀ ìkíní wípé ènìyàn tí a bí nínú obìnrin ọlọ́jọ́ díẹ̀ ni, ó sì kún fún ìpọ́njú. And also we are reading Psalm 90 verse 12. Bákan náà, à ń ka orin Dáfídì orí 90 ẹsẹ̀ ìkejìlá. So teach us to number our days, that we may apply our hearts unto wisdom. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó kọ́ wa láti máa ka iye ọjọ́ wa, kí àwa kí ó lè fi ọkàn wa sípa ọgbọ́n. And Deuteronomy 13 verse 13. Deuteronomy orí 28 ẹsẹ̀ ìkẹtàlá. And the Lord shall make thee the head and not the tail, and thou shalt be above only, and thou shalt not be, you shall not be beneath, if that thou hearken unto the commandments of the Lord thy God, which I command thee this day, to observe and to do them. Olúwa yóò sì fi ọ́ ṣe orí, kì yóò sì ṣe ìrù, ìwọ ó sì máa lékè ṣá, ìwọ kì yóò sì jẹ́ ẹni ẹ̀yìn, bí o bá fetí sí àṣẹ Olúwa Ọlọ́run rẹ tí mo pa fún ọ ní òní láti máa kíyèsí sí òun àti máa ṣe wọ́n. In 1 Timothy chapter 6, Ní Tímótíù kínní orí 6 verses 6 to 12. ẹsẹ̀ 6 sí ẹsẹ̀ 12. 1 Timothy 6, 6 to 12. Tímótì kínní orí 6 ẹsẹ̀ 6 sí 12. Verse 6 says, For godliness with contentment is a great gain. Ẹsẹ̀ 6 wípé ṣùgbọ́n ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni. But we brought nothing into this world, and it is certain we can't carry nothing out. Nítorí a kò mú nǹkan wá sí ayé, bẹ́ẹ̀ ni a kò sì lè mú ohunkóhun jáde lọ. And having food and raiment, let us therewith be content. Bí a bá sì ní oúnjẹ àti aṣọ, ìwọ ni yóò tẹ́ wa lọ́rùn. For they that will be rich fall into temptation and a snare, and into many foolish and hurtful lusts, which drown men in destruction and perdition. Ṣùgbọ́n àwọn tí fẹ́ di ọlọ́rọ̀ a máa bọ́ sínú ìdánwò àti ìdẹkùn, àti sínú wèrè ìfẹ́kùfẹ́ púpọ̀ tí ń pani lára, irú èyí tí máa ń rí ènìyàn sínú ìparun àti ègbé. For the love of money is the root of all evil, which while some covet after, they have erred from the faith, and pierced themselves through with many sorrows. Nítorí ìfẹ́ owó ni gbòǹgbò búburú gbogbo, èyí tí àwọn mìíràn ń lépa, tí a sì mú wọn ṣáko kúrò nínú ìgbàgbọ́, wọ́n sì fi ìbìnújẹ́ púpọ̀ gún ara wọn lé ọkọ̀. Verse 11 says, But thou, O man of God, O man of God, you born again Christian, flee these things and follow after righteousness, godliness, faith, love, patience, meekness. Ẹsẹ̀ 11 wípé ṣùgbọ́n ìwọ ènìyàn Ọlọ́run, ìwọ àtúnbí, sá fún nǹkan wọ̀nyí kí o sì máa lépa òdodo,
ìwà bí Ọlọ́run, ìgbàgbọ́, ìfẹ́, sùúrù, ìwà tútù. And verse 12 says, you child of God, fight the good fight of faith. Lay hold on eternal life, whereunto thou art also called, and hast professed a good profession before many witnesses. Ẹsẹ̀ ìkejìlá wípé ìwọ ọmọ Ọlọ́run máa ja ìjà rere ti ìgbàgbọ́, di ìyè àìnípẹ̀kun mú nínú èyí tí a gbé pè ọ́ sí, tí ìwọ sì ṣe ìjẹ́wọ́ rere níwájú ẹlẹ́rìí púpọ̀. We discover that many people in this present world think they just find themselves in the world. A ṣàkíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó wà nínú ayé yìí ni wọ́n tilẹ̀ rò wípé wọ́n ṣàbára wọn nínú ayé ni. And therefore think they can do anything they like while in this world. Nítorí náà ni wọ́n ṣe ń rò wípé wọ́n lè ṣe ohunkóhun tí wọ́n bá fẹ́ níwọ̀n ìgbà tí wọ́n bá ṣì wà nínú ayé. But Psalm 90 verse 12, ṣùgbọ́n orin Dáfídì orí 90 ẹsẹ̀ ìkejìlá that says, teach us to number our days that we may apply our hearts unto wisdom. Ó wí pé bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó kọ́ wa láti máa ka iye ọjọ́ wa, kí àwa kí ó lè fi ọkàn wa sípa ọgbọ́n. Describe the total lifespan of man and woman as being transitory. Ó ṣe eléyìí, ó ṣe àpèjúwe ìgbé ayé ènìyàn lọ́kùnrin àti obìnrin. Being transitory. Tí ó fi wé Very short life. tó fi wé ìgbé ayé tó kéré Like ordinary grass on the field. gẹ́gẹ́ bí koríko lásán lórí pápá. This psalm also describes and discusses the concept of human life. Bákan náà, orin Dáfídì yìí ó ṣe àpèjúwe ìgbé ayé ènìyàn With such an unpleasant derogatory language. gẹ́gẹ́ bí àwọn ohun tó yẹ pé kò kìí ṣe ohun tí ó dùn mọ́ ènìyàn, ó lo èdè tí pé kò dùn mọ́ ènìyàn. That it calls to mind the need to find a way of making the best out of life. Ṣùgbọ́n tí ó wá pè fún wípé a ní láti wá ọ̀nà láti mú ohun tó dára jáde nínú ayé. Do you know, Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé wherever you are, níbikíbi tó bá wà, whatever position you are, tàbí nípòkípò tó bá wà, you are created by God. Ọlọ́run ni ó dá ọ. Genesis 1 verse 26 and 27. Nínú ìwé Genesis orí kìíní ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n àti ìkẹtàdínlọ́gbọ̀n. Which says, Tó wí pé and God said, let us make man in our image, after our likeness, and let them have dominion over the fish of the sea, and over the fowl of the air, and over the cattle, and over all the earth, and over every creeping thing that creepeth upon the earth. Ọlọ́run sì wí pé jẹ́ kí á dá ènìyàn lé àwòrán wa gẹ́gẹ́ bí ìrí wa, kí wọn kí ó lè jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ẹranko àti lórí gbogbo ilẹ̀ àti lórí ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀. And verse 27 says, so God created man, you and me, in his own image. In the image of God created he him, male and female created he them. Ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n wípé bẹ́ẹ̀ lé Ọlọ́run dá ènìyàn lé àwòrán rẹ̀, ìwọ àti èmi lé àwòrán Ọlọ́run lé ó dá, àti akọ àti abo lé ó dá wọn. In Psalm 100 verse 3. Orin Dáfídì orí 100 ẹsẹ̀ ìkẹta. Know ye that the Lord he is God, and it is he that hath made us, and not we ourselves. We are his people, and the sheep of his pasture. Kí ẹ̀yin kí ó mọ̀ pé Olúwa òun ni Ọlọ́run, òun ni ó dá wa, tirẹ̀ lé àwa lé ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. You can go and read Psalm 8 verse 6 to 8, we'll still see the same thing there. Ó lè lọ láti lọ ka orin Dáfídì orí 9 ẹsẹ̀ ìkẹfà sí 9, nǹkan náà ló ṣì wà níbẹ̀. This indicates that you and I have been created by God. Eléyìí wá ṣàfihàn rẹ̀ wípé ìwọ àti èmi Ọlọ́run ló dá wa. And so therefore, we are created in the likeness of God. Nítorí náà, a dá wa ní ìrí Ọlọ́run. And so we need to do exactly what God wants us to do. Nítorí náà, a ní láti ṣe ní pàtó ohun kan tọ́lọ́run fẹ́ kí a ṣe. We as human beings, we are responsible to God.
àwa gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run la ó jíyìn fún. We need to be responsible to God. A ní láti jẹ́ ẹni tó wúlò fún Ọlọ́run. Here, the Bible speaks of what God says in Exodus 20. Gbọ́ ohun tí Ọlọ́run sọ nínú Ẹ́kísódù orí 20. Verse 1 says, and God spake all these words, saying, Ẹsẹ̀ ìkíní wípé Ọlọ́run sì sọ gbogbo ọ̀rọ̀ wọ̀nyí pé, I am the Lord thy God, which have brought thee out of the land of Egypt, out of the house of bondage. Èmi ni Olúwa Ọlọ́run rẹ tí ó mú ọ jáde láti ilẹ̀ Íjíbítì láti oko ẹrú jáde wá. Verse 3 says, thou shalt have no other gods before me. Ẹsẹ̀ ìkẹta wípé ìwọ kò gbọ́dọ̀ lé Ọlọ́run mìíràn pẹ̀lú mi. No idol worship, Kò sí ìbọ̀rìṣà, no anything, kò sí ohunkóhun, even not yourself. kì í tilẹ̀ ṣe ara rẹ. And verse 4 says, thou shalt not make unto thee any graven image or any likeness of anything that is in heaven above, or that is in the earth beneath, or that is in the water under the earth. Ẹsẹ̀ ìkẹrin wípé ìwọ kò gbọ́dọ̀ ya ère fún ara rẹ tàbí àwòrán ohun kan tí ń bẹ lókè ọ̀run tàbí ti ohun kan tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀ tàbí ti ohun kan tí ń bẹ nínú omi ní ìsàlẹ̀ ilẹ̀. And God has given us specific things to do to satisfy Him, so that we be able to please Him. Ọlọ́run sì ti fún wa ní ohun pàtó láti ṣe láti tẹ́ ẹ lọ́rùn kí a bá lè rìn. He says in verse 13, thou shalt not kill. Ó sọ ní ẹsẹ̀ ìkẹtàlá wípé ìwọ kò gbọ́dọ̀ pànìyàn. Neither is a witch, wizard, or whatever you are. Yálà o jẹ́ oṣó tàbí àjẹ́ ohunkóhun tó lè jẹ́. Whoever kills shall be killed. Ẹnikẹ́ni tó bá pa ènìyàn á ó pa. Anybody who intends to kill you shall die in the name of Jesus. Ẹnikẹ́ni tó bá gbìyànjú láti pa ọ́ yóò kú lórúkọ Jésù. Verse 1 says, thou shalt not commit adultery. Ẹsẹ̀ ìkẹrìnlá wípé ìwọ kò gbọ́dọ̀ ṣe panṣágà. And verse 15 says, thou shalt not steal. Ẹsẹ̀ ìkarùndínlógún wípé ìwọ kò gbọ́dọ̀ jalè. Whatever does not belong to you, don't take it. Ohunkóhun tí kò ń ṣe tìrẹ má ṣe mú un. Anything you want to take by permission. Ohunkóhun tó bá fẹ́ mú gba àṣẹ kó tó mú And un. verse 16 says, thou shalt not bear false witness against thy neighbor. Ẹsẹ̀ ìkẹrìndínlógún wípé ìwọ kò gbọ́dọ̀ jẹ́rìí èké sí ẹnìkejì rẹ. And verse 17 says, thou shalt not covet thy neighbor's house, thou shalt not covet thy neighbor's wife, nor his manservant, nor his maidservant, nor his ox, nor his ass, nor anything that is thy neighbor's. Ẹsẹ̀ ìkẹtàdínlógún wípé ìwọ kò gbọ́dọ̀ ṣojú kòkòrò sí ilé ẹnìkejì rẹ. Ìwọ kò gbọ́dọ̀ ṣojú kòkòrò sí aya ẹnìkejì rẹ tàbí sí ọmọ ọ̀dọ̀ rẹ̀ ọkùnrin tàbí ọmọ ọ̀dọ̀ rẹ̀ obìnrin, akọ màlúù rẹ̀, kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ tàbí ohun gbogbo tí í ṣe ti ẹnìkejì rẹ̀. As God told the Israelites, Gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí fún àwọn Ísírẹ́lì, they saw the power of the living God. wọ́n rí agbára Ọlọ́run. And verse 18 says, and all the people saw the thunderings and the lightnings and the noise of the trumpet and the mountain smoking. And when the people saw it, they removed and stood afar off. Ẹsẹ̀ ìkejìdínlógún wípé gbogbo àwọn ènìyàn náà sì rí àrá náà àti mọ̀nàmọ́ná náà àti ohun ìpè náà wọ́n sì rí òkè náà ń ṣe éfí nígbà tí àwọn ènìyàn náà sì rí wọ́n ṣí wọ́n sì dúró bí òkè réré. You must stand afar from where what God has told you not to do. O ní láti rìn jìnnà sí àwọn tọ́lọ́run pa láṣẹ fún ọ láti má ṣe. So this basis that you can please God. Lórí eléyìí nìkan ló ṣe lè wu Ọlọ́run. We need to serve God, believing in Jesus Christ for our heaven to be sure. A ní láti sin Ọlọ́run ká sì gbàgbọ́ nínú Jésù Kristi nítorí pé lórí eléyìí ni ọ̀run wa yóò fi dájú. Why? Kí ni èrèdí? Because in John 3:16-19, the Bible says, for God so loved the world, verse 16, that he gave his only begotten Son, that whosoever believeth in him should not perish, but have everlasting life. Torí Bíbélì sọ nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ ìkẹrìndínlógún wípé nítorí Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni kí ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ má bàa ṣègbé ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Listen to verse 17. For God sent not his Son into the world to condemn the world, but that the world through him might be saved. Gbọ́ ẹsẹ̀ ìkẹtàdínlógún nítorí Ọlọ́run kò rán ọmọ rẹ̀ sí ayé láti dá aráyé lẹ́jọ́ ṣùgbọ́n kí a lè ti pàṣẹ rẹ̀ gba aráyé là. Verse 18 is very important. He that believeth on him is not condemned,
But he that believeth not is condemned already while you are still on earth, because he has not believed in the name of the only begotten Son of God. Ẹsẹ̀ ìkejìdínlógún, ẹni tí ó bá gbà á gbọ́ a kò ní dá a lẹ́jọ́, ṣùgbọ́n a ti dá ẹni tí kò gbà á gbọ́ lẹ́jọ́ náà nítorí tí kò gba orúkọ bíbí kan ṣoṣo ti Ọlọ́run gbọ́. And what type of condemnation is that? Irú ìdálẹ́bi wo, irú ìdájọ́ wo sì ni eléyìí? And this is the condemnation that light is come into the world, and men love darkness rather than light, because their deeds were evil. Ẹsẹ̀ ìkọkàndínlógún, èyí ni ìdájọ́ náà pé ìmọ́lẹ̀ wá sí ayé, àwọn ènìyàn sì fẹ́ òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ nítorí tí iṣẹ́ wọn burú. Are you in darkness? Ó wá wà nínú òkùnkùn Are bí? you in sin? Ó wá wà nínú ẹ̀ṣẹ̀ bí? Anybody who cannot do the will of God is in total darkness. Ẹnikẹ́ni tí kò bá lè ṣe ìfẹ́ Ọlọ́run, irú ènìyàn bẹ́ẹ̀ wà nínú òkùnkùn biribiri. Listen, Tẹ́tí, the situation of life is made worse by the complementary witness of Ecclesiastes. ipò tí ayé wà ó burú nítorí àwọn onírúurú àwọn ẹ̀rí káàkiri. The book of Ecclesiastes made it known to us, chapter 1 verse 2. Ìwé oníwàásù ó jẹ́ kí eléyìí di mímọ̀ fún wa ní orí kìíní ẹsẹ̀ ìkejì. Vanity of vanities, vanity, say the preacher, vanity of vanities, all is vanity. Asán inú asán, oníwàásù náà wí pé asán inú asán, gbogbo rẹ̀ asán ni. Anything you are pursuing, oh, a day is coming when everything will go. Ohunkóhun tó ń lépa ọjọ́ kan ń bọ̀ tí gbogbo rẹ̀ yóò lọ. And I'm telling you, players of the world are meaningless and will terminate one day. Mo sì wá fẹ́ sọ fún ọ wípé àwọn adùn inú ayé yìí ni kò ní ìtumọ̀ tí a ó sì ké wọn kúrò lọ́jọ́ kan. Do you listen to Solomon speaking to you? Ǹjẹ́ o lè gbọ́ tí Sólómọ́nì ń bá ọ sọ̀rọ̀? In Ecclesiastes chapter 2 verse 3, Nínú oníwàásù orí kejì ẹsẹ̀ ìkẹta. I thought in my heart to give myself unto wine, yet acquainting my heart with wisdom, and to lay hold on folly, till I might see what was that goes for the sons of men, which they should do under the heaven all the days of their life. Mo rò nínú àyà mi láti fi ọtí wáìnì mú ara mi le, ṣùgbọ́n èmi ń fi ọgbọ́n tọ́ àyà mi, òun àti fi ọwọ́ lé ìwèrè, títí èmi ó fi rí ohun tí ó dára fún ọmọ ènìyàn tí wọn ìbá máa ṣe lábẹ́ oòrùn ní iye ọjọ́ ayé wọn gbogbo. At what is, I made me great works, I builded me houses, I planted me vineyards. Ẹsẹ̀ ìkẹrin wípé mo ṣe iṣẹ́ ńlá fún ara mi, mo kọ́ ilé púpọ̀ fún ara mi, mo gbin ọgbà àjàrà fún ara mi. Verse 5 says, I made me gardens and orchards, and I planted trees in them of all kind of fruits. Ẹsẹ̀ ìkarùn-ún, mo ṣe ọgbà àti àgbàlá dáradára fún ara mi, mo sì gbin igi onírúurú èso sínú wọn. Verse 6 says, I made me pools of water to water that with the wood that bringeth forth trees. Ẹsẹ̀ ìkẹfà, ó ṣe adágún púpọ̀ láti máa bomi láti inú wọn sí igbó tí mú igi jáde wá. Verse 7 says, I got me servants and maidens and had servants born in my house. Also, I had great possessions of great and small cattle, above all that were in Jerusalem before me. Ẹsẹ̀ ìkeje, mo ní ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin, mo sì ní ìbílé, mo sì ní ìní àgbò àti àgùntàn ńláńlá ju gbogbo àwọn tí ó wà ní Jerusalem ṣáájú mi. Verse 8 says, I gathered me also silver and gold, and the peculiar treasure of kings and of the provinces. I gathered me men singers and women singers, and the delights of the sons of men, as musical instruments and that of all sorts. Ẹsẹ̀ ìkẹjọ, mo sì kó fàdákà àti wúrà jọ, àti ìṣúra ti ọba àti ti ìgbèríko. Mo ní àwọn olórin ọkùnrin àti olórin obìnrin, àti dídùn inú ọmọ ènìyàn, aya àti obìnrin púpọ̀. So I was great and increased more than all that were before me in Jerusalem. Also my wisdom remained with me. Bẹ́ẹ̀ ni mo tóbi,
mo sì pọ̀ ju gbogbo àwọn tí ó wà ṣáájú mi ní Jerúsálẹ́mù, ọgbọ́n mi sì ń bẹ pẹ̀lú mi. And verse 10 says, and whatsoever my eye desired, I kept not from them. I withheld not my heart from my joy, for my heart rejoiced in all my labor, and this was the portion of all my labor. Ẹsẹ̀ ìkẹwàá wípé ohunkóhun tí ojú mi fẹ́ èmi kò pamọ́ fún un, èmi kò sì du àyà mi lí ohun ayọ̀ kan, nítorí tí àyà mi yọ̀ nínú iṣẹ́ mi gbogbo, èyí sì ni ìpín mi láti inú gbogbo làálàá mi. Listen to the summary of everything that Solomon had. Wá tẹ́tí sí àkójọpọ̀ ohun gbogbo tí Sólómọ́nì ní. Verse 11. Ẹsẹ̀ ìkọkànlá. Then I looked on all the work that my hand had wrought, and all the labor that I had labored to do, and behold, all was vanity and vexation of spirit, and there was no profit under the sun. Ẹsẹ̀ ìkọkànlá. Nígbà tí mo wo gbogbo iṣẹ́ tí ọwọ́ mi ṣe, àti làálàá tí mo ṣe, àti làálàá tí mo ṣe làálàá láti ṣe, sì kíyèsí asán ni gbogbo rẹ̀ àti ìmúlẹ̀mófo, kò sì sí èrè kan lábẹ́ oòrùn. What are you running after? Kí ni tó ń lépa? Vanity upon vanity. Asán lórí asán. Listen to the advice of Solomon. Wá tẹ́tí sí ọ̀rọ̀ ìyànjú Sólómọ́nì. He said, stand in awe of fear of God. Ó wá sọ wípé kí o dúró nínú ìbẹ̀rù Ọlọ́run. In Ecclesiastes chapter 5, Nínú ìwé oníwàásù orí 5, verses 1 and 2. ẹsẹ̀ ìkíní àti ìkejì. Say, keep thy book when thou goest to the house of God, and be more ready to hear than to give the sacrifice of food, for they consider not that they do evil. Pa ẹsẹ̀ rẹ mọ́ nígbà tí ìwọ bá ń lọ sí ilé Ọlọ́run, kí ìwọ kí ó sì múra àti gbọ́jú àti ṣe ìrúbọ aṣiwèrè, nítorí tí wọn kò rò pé wọ́n ṣe ibi. It is not what you give that matters to God. It is listening to what God wants you to do, and you do it. Then you can get whatever you want to give. God will accept it. Kì í ṣe ohun tó fún Ọlọ́run ó ní ìtumọ̀ sí Ọlọ́run, ṣùgbọ́n tẹ́tí sí Ọlọ́run kí o sì ṣe ohun tó pa láṣẹ fún ọ láti ṣe. Ní ṣíṣe bẹ́ẹ̀, ohunkóhun tó bá fẹ́ láti fún Ọlọ́run yóò ṣe ìtẹ́wọ́gbà. Verse 2 says, be not rash with thy mouth, and let not thy heart be hasty to utter anything before God. For God is in heaven, and thou upon earth. Therefore, let thy words be filled. Ẹsẹ̀ ìkejì wípé, má ṣe fi ẹnu rẹ yára, kí o má sì ṣe jẹ́ kí àyà rẹ kí ó yára sọ ọ̀rọ̀ níwájú Ọlọ́run. Nítorí tí Ọlọ́run bẹ lé ọ̀run, ìwọ sì bẹ lé ayé. Nítorí náà, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kí ó mọ ní ìwọ̀n. Chapter 12 verse 1 says, remember now thy creator in the days of thy youth, while the evil days come not, nor the years draw nigh, when thou shalt say, I have no pleasure in them. Orí kejìlá ẹsẹ̀ ìkíní wípé, rántí ẹlẹ́dàá rẹ nísinsìnyí lé ọjọ́ ìwé rẹ, nígbà tí ọjọ́ ibi kò tíì dé, àti tí ọdún kò tíì súnmọ́ etílé, nígbà tí ìwọ wí pé ebi kò ní inú dídùn nínú wọn. Verse 7 says, then shall the dust return to the earth as it was, and the spirit shall return unto God who gave it. Ẹsẹ̀ ìkeje wípé, nígbà náà ni erùpẹ̀ yóò sì padà sí ilẹ̀ bí ó ti wà rí, ẹ̀mí yóò sì padà tọ̀ Ọlọ́run tí ó fi fún un. Vanity of vanities, said the preacher, all is vanity. Asán nínú asán, oníwàásù wípé gbogbo rẹ̀ asán ni. In verse 13 to 14, Ẹsẹ̀ ìkẹtàlá àti ìkẹrìnlá. of that Ecclesiastes chapter 12, Nínú ìwé oníwàásù orí kejìlá, verses 13 to 14, ẹsẹ̀ ìkẹtàlá àti ìkẹrìnlá. says, let us hear the conclusion of the whole matter. Fear God, that is number 1. Keep his commandments, that's number 2. For this is the whole duty of man. Ẹsẹ̀ ìkẹtàlá wípé ó pín gbogbo ọ̀rọ̀ náà tí a gbọ́ ni pé bẹ̀rù Ọlọ́run àkọ́kọ́, kí o sì pa òfin rẹ̀ mọ́, ó jẹ́ ìkejì. Èyí ni fún gbogbo ènìyàn. Why do we have to do this? Kí ni èrèdí tí a fi ní láti ṣe léyìí? One person says, God shall bring every work into judgment with every secret thing, whether it is good
or whether it be evil. ẹsẹ̀ ìkẹrìnlá wípé nítorí pé ọlọ́run yóò mú olúkúlùkù iṣẹ́ wá sínú ìdájọ́ àti olúkúlùkù ohun ìkọ̀kọ̀ ìbá ṣe rere ìbá ṣe búburú. We can see that God is making things clearer to us as to how to live in this world. a lè ṣàkíyèsí wípé ọlọ́run mú kí òye ohun gbogbo ó yé wa níbi àti gbé nínú ayé. Using the people He has created who are rich, who have everything in life, that everything is vanity. tó ń lo àwọn tọ́lọ́run ti dá tí wọ́n sì ní onírúurú ọrọ̀ nínú ayé láti jẹ́ ká mọ̀ wípé ohun gbogbo tó wà nínú ayé asán ni. Listen to what Job says in Job 14 verses 1 and 2. gbọ́ ohun tí Jóòbù wí nínú ìwé Jóòbù orí kẹrìnlá ẹsẹ̀ ìkíní àti ẹsẹ̀ ìkejì. Man that is born of a woman is of few days and full of trouble. ènìyàn tí a bí nínú obìnrin ọlọ́jọ́ díẹ̀ ni ó sì kún fún ìpọ́njú. I'm asking, how old are you? mo wá ń bi ọ́ léèrè ọmọ ọdún mélòó ni ọ́. Your life is full of trouble. ayé rẹ̀ kò á kún fún ìpọ́njú bí. Is your life not full of hardship? ayé rẹ̀ kò á kún fún wàhálà bí. Verse 2 says, He cometh forth like a flower and is cut down. He fled also as a shadow and continued now. ẹsẹ̀ ìkejì wípé ó jáde wá bí ìtànná ewéko a sì gé e lulẹ̀ ó sì ń fò lọ bí òjìji kò sì dúró pẹ́. That is our life. ayé wa nìyí. Experiences of life tallies with the word of God. àwọn ìrírí nínú ayé yìí ó wà níbàámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. In the perfect sense as revealed in the biblical testimonies. ní ọ̀nà pípé gẹ́gẹ́ bí a ti fi hàn nínú àwọn ẹ̀rí nínú Bíbélì. Testimonies of Christians of old. àwọn ẹ̀rí Kristẹni ìgbàanì like Moses, àwọn ènìyàn bíi Mósè, Abraham, àwọn ènìyàn bíi Abrahamu, Jákọ́bù, Joseph, Jósẹ́fù, Esther, Ẹ́sítérì, Rúùtù, David, Dáfídì and the apostles. àti àwọn àpọ́stélì. We discover that the stories of the life of these people of God are full of hard labor. a ṣàkíyèsí wípé ìtàn ìgbé ayé àwọn ènìyàn Ọlọ́run wọ̀nyí ó kún fún àwọn iṣẹ́ tó le. Uncertainty, ó kún fún àwọn àìdánilójú. disappointment, ìjákulẹ̀. betrayal, ká jánikulẹ̀. persecution, ká ṣe inúnibíni. failure, ìjákulẹ̀ and lastly, death. àti ikú. They ended well only by divine intervention. wọ́n parí rẹ̀ dáradára nípa ìrànlọ́wọ́ àti òkè wá. If not because they have allowed God to rule their life, that they would not have been able to make it. tí kì bá ṣe wípé wọ́n fààyè gba Ọlọ́run láti ṣe àkóso ayé wọn kì bá ti má lè ṣe àṣeyọrí. And these people, though they were prophets, àwọn ènìyàn wọ̀nyí bó tilẹ̀ jẹ́ wípé wọ́n jẹ́ wòlíì, anointed kings, wọ́n jẹ́ àwọn ọba tá a fi àmì ró lò and glorious individuals, àti àwọn tí ó bẹ̀rù Ọlọ́run. we discover that by God's intervention, they people make it to heaven. a ṣàkíyèsí wípé nípa ìrànlọ́wọ́ Ọlọ́run àti àánú Ọlọ́run wọ́n lè ṣe àṣeyọrí dídí ọ̀run. Facing God and God facing. Do you respect Him? Do you keep the commandments? Do you do what He wants you to do? ó wá kọjú sí Ọlọ́run bó ti yẹ kó kọjú sí i. ǹjẹ́ o bọ̀wọ̀ fún Ọlọ́run? ǹjẹ́ o pa àwọn òfin Ọlọ́run mọ́? They can listen to Prophet Moses, ẹ jẹ́ kí a gbọ́ ohun tí wòlíì Mósè wí. that man of God, ènìyàn Ọlọ́run ni. in Psalm 90. ní orin Dáfídì orí 90. Who succeeded in life despite having his own share of trouble. ẹni tó ṣàṣeyọrí nínú ayé yìí bó tilẹ̀ jẹ́ wípé ó ní àwọn wàhálà tirẹ̀ bákan náà And tribulations. àti àwọn ìpọ́njú. He said something that we should be taken seriously. ó wí ó sọ ohun kan tí a ní láti fọwọ́ tó níláárí mú. We are going to just to read Psalm 90 verses 7. Want to watch us verses 7 to 12. a fẹ́ wo orin Dáfídì orí 90 ẹsẹ̀ ìkeje sí ẹsẹ̀ ìkejìlá. For we are consumed by thy anger, and by thy wrath are we troubled. nítorí àwa di ègbé nípa ìbínú rẹ àti nípa ìbínú rẹ ara kò rọ̀ wá. Why? Because human beings, they cannot satisfy God every time, every minute, every second. kí ni èrèdí? torí pé ènìyàn a ò lè tẹ́ Ọlọ́run lọ́rùn ní gbogbo ìgbà ní gbogbo ìṣẹ́jú
ní gbogbo ìṣẹ́jú àáyá kan. Thou hast set our iniquities before thee, our secret sins. Can you hear that? Our secret sins in the light of thy countenance. Ìwọ ti gbé ẹ̀ṣẹ̀ wa ka iwájú rẹ, ohun ìkọ̀kọ̀ wa ń bẹ nínú ìmọ́lẹ̀ iwájú rẹ. What are the secret sins? Kí ni àwọn ohun ìkọ̀kọ̀ wa? As a husband, your wife don't know. As a wife, your wife doesn't know. Gẹ́gẹ́ bí ọkọ, aya rẹ ò mọ̀. Gẹ́gẹ́ bí aya, ọkọ rẹ ò mọ̀. And the Bible says, for all our days are passed away in thy wrath. We spend our years as a change. That is true. Bíbélì wípé nítorí ọjọ́ wa gbogbo ń yípo lọ nínú ìbínú rẹ, àwa ń lo ọjọ́ wa bí àlá tí à ń rọ. If now for the grace of God we have all perished. Tí kì í bá ṣe orí ọ̀fẹ́ Ọlọ́run, gbogbo wa ni ìbá ti ṣègbé. How old are you? Ọmọ ọdún mélòó ni ọ́? Verse 10 says, the days of our years are 70 and 10. And if by reason of strength they be 80 years, you are 80, yet is their strength, labor, and sorrow, for it is soon cut off and will fly away. Ẹsẹ̀ ìkẹwàá wípé 70 ọdún ní iye ọjọ́ ọdún wa, bí ó sì ṣe pé nípa ti agbára, bí wọ́n bá tó 100 ọdún, agbára wọn làálàá ohun ìbànújẹ́ ni, nítorí pé a kì yóò pẹ́ ké kúrò, àwa ó sì fò lọ. When will you die? Nígbà wo ló kú? Where will you die? Níbo ló kú sí? What type of death? Irú ikú wo? Only God knows. Ọlọ́run nìkan ló mọ̀. Who knoweth, let me say, who knoweth the power of thy anger, even according to thy fear, so is thy wrath. Ẹsẹ̀ ìkọkànlá wípé ta ni ó mọ agbára ìbínú rẹ̀, gẹ́gẹ́ bí ẹ̀rù rẹ̀, bẹ́ẹ̀ ni ìbínú rẹ̀. As God is powerful, so is his anger. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti ní agbára tó, bẹ́ẹ̀ náà ni ìbínú rẹ̀. And we live by grace under the grace in the name of Jesus. Orí ọ̀fẹ́ nìkan la fi wà láàyè lábẹ́ orúkọ Jésù. Moses now told us in Psalm 90 verse 20, so teach us to number our days, that we may apply our hearts unto wisdom. Mósè wá kọ́ wa ní ẹsẹ̀ ìkejìlá orin Dáfídì orí 100. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó kọ́ wa láti máa ka iye ọjọ́ wa, kí àwa kí ó lè fi ọkàn wa sí pa ọgbọ́n. How old are you? Do you count the number of years you have spent? Ọmọ ọdún mélòó ni ọ́? Ó wá ti ka iye ọdún tó ti lò kọjá. You are 10 years, you can die. Ó jẹ́ ọmọ ọdún 10 ó lè kú. You are 15 years, you can die. Ó jẹ́ ọmọ ọdún 15 ó lè kú. You are 40 years, you can die. Ó jẹ́ ọmọ 40 ọdún ó lè kú. Are you now 50 to 60 to 70? Death can be knocking. Ó wá jẹ́ ọmọ 50, 60, 70. At any time, God can say enough is enough. Nígbàkúgbà Ọlọ́run lè sọ wípé o tó gẹ́. Where will you be? Níbo ló wà? So we have to make the most of our time profitably in this world by numbering our days. Nítorí náà, a ní láti lo ọ̀pọ̀lọpọ̀ àkókò wa láti mú kó ní èrè nínú ayé yìí nípa kíka ọjọ́ wa. Despite the brevity of our life, which is 70 years. Dà bó tilẹ̀ jẹ́ wípé bí ọjọ́ orí ènìyàn bó ti mọ̀nì níwọ̀n tó jẹ́ 70 ọdún. To number our days is to value the time we have by using it for eternal purposes. Láti máa ka ọjọ́ wa, òun náà ni láti máa lo àkókò wa láti máa lò fún àwọn ohun ti ọ̀run. Focusing on eternity, Kí a sì tẹjú mọ́ ayérayé, which then produces a heart of wisdom tí ó wá mú ọgbọ́n wa, that enables a child of God to live in line with the word of God. tí ó ran ọmọ Ọlọ́run lọ́wọ́ láti gbé ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Digging deep into the word of God, Wíwalẹ̀ jìn nínú ọ̀rọ̀ Ọlọ́run, into total submission to his will in prayers. ní ìyọ̀ǹda ẹni pátápátá fún ìfẹ́ Ọlọ́run nínú àdúrà. The question now is, Ìbéèrè náà wá ní wípé are you prepared for heaven?
ó wá múra tán fún ọ̀run. Are you prepared for heaven? Ó wá múra fún ọ̀run. Job 14:1. Ní Jóòbù orí kẹrìnlá ẹsẹ̀ ìkíní. Job 14:1. Jóòbù orí kẹrìnlá ẹsẹ̀ What ìkíní. does it say? Kí ló tó wí? Man that is born of a woman is of few days and full of trouble. Ènìyàn tí a bí nínú obìnrin ọlọ́jọ́ díẹ̀ ni ó sì kún fún ìpọ́njú. You are 70 years. Tó bá jẹ́ ọmọ 70 ọdún, Multiply 70 by 360. Those are the few days. wá 70 ọdún wá sọ ọ́ di púpọ̀ lọ́nà ọ̀tàlélọ́ọ̀ọ́dúnrún ọjọ́. Eléyìí wá jẹ́ àwọn ọjọ́ díẹ̀ tó ti lò. So heaven is the invisible dwelling place of God. Nítorí náà ọ̀run ó jẹ́ ibi àìrí ibùgbé Ọlọ́run. It's the dwelling place of God where He manifests. His manifest presence is a permanent feature. Ó jẹ́ ibùgbé Ọlọ́run níbi tí Ọlọ́run fi ìfarahàn rẹ̀ hàn. Níbi tí Ọlọ́run ti ń fi ìfarahàn rẹ̀ hàn tó sì jẹ́ ibi ibùgbé Ọlọ́run ayérayé. He is the only source of light there. Ó nìkan ṣoṣo ní orísun ìmọ́lẹ̀ tó wà níbẹ̀. Heaven is a place of extreme joy and peace. Ọ̀run ó jẹ́ ibi ayọ̀ àti àlàáfíà. It's a place of recognition, reward, celebration, and total rest from troubles and labor. Ó jẹ́ ibi ìdánimọ̀, ibi èrè, ó jẹ́ ibi àjọyọ̀ àti ìsinmi pátápátá kúrò nínú wàhálà. The only currency we use in heaven is holiness. Owó kan ṣoṣo tí à ń ná lọ́run òun náà ni ìwà mímọ́. Holiness is the only acceptable currency in heaven. Ìwà mímọ́ nìkan ṣoṣo ni owó tó ṣe ìtẹ́wọ́gbà ní ọ̀run. If you want to really read more about heaven, Tí o bá fẹ́ kà sí i nípa ọ̀run, because of our time, you go and read Revelation 21 verses 3 to 7. nítorí àkókò wa ó lè lọ ka ìwé ìfihàn orí 21 ẹsẹ̀ ìkẹta sí ìkeje. Life in this world. Life in this world. Ayé nínú ayé nínú ayé yìí. Ayé wa nínú ayé yìí. Ayé wa nínú ayé yìí. Is a fading flower or withering grass. Ó jẹ́ òdòdó tí a ó ká kúrò tàbí tí yóò rọ̀ dànù. It's a passing shadow. Ó jẹ́ òjìjí tí ń kọjá lọ. The life offered little joy, Ayé yìí ó ń fúnni ní ayọ̀ díẹ̀, peace, àlàáfíà and satisfaction. àti ìtẹ́lọ́rùn. This life is full of labor, Ayé yìí ó kún fún àwọn tó lágbára. pain, Ó kún fún ìrora, insecurity, àìsí ààbò, sorrow, ó kún fún ìbànújẹ́. denial of one's rights, Ó kún fún kí ká fi àǹfààní ènìyàn ká fi dùn ún and disappointments àti ìjákulẹ̀ that we need to endure. tí gbogbo wa nílò láti máa faradà á. Do you know with the concept of death, Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé pẹ̀lú ti ikú well, that God says knows that we are going to leave this world. tọ́lọ́run sọ wípé rárá a ó fi ayé yìí sílẹ̀. God had purposely packaged heaven as the final destination for all human beings. Ọlọ́run ti mọ̀ọ́mọ̀ ṣe ọ̀run gẹ́gẹ́ bí ibi ìkẹyìn fún gbogbo ènìyàn. That passed the entrance examination of John chapter 14 verses 2 to 3. Gbogbo àwọn tí ó ṣe àṣeyọrí nínú ìdánwò ti Jòhánù orí 14 ẹsẹ̀ ìkejì sí ẹsẹ̀ ìkẹta. John 14 Jòhánù orí 14 verses 2 to 3. ẹsẹ̀ ìkejì àti ìkẹta. So says, in my father's house are many mansions. If it were not so, I would have told you, I go to prepare a place for you. Ẹsẹ̀ ìkejì wípé nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà, bá má ṣe bẹ́ẹ̀, èmi bá ti sọ fún yín nítorí èmi ń lọ pèsè àyè sílẹ̀ fún yín. And if I go and prepare a place for you, I will come again. Jesus is coming soon. And receive you into myself, that where I am, there you may be also. Ẹsẹ̀ ìkẹta wípé bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi ó tún padà wá, Jésù ń bọ̀ láìpẹ́, èmi ó sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi pé níbi tí èmi gbé wà, kí ẹ̀yin lè wà níbẹ̀ pẹ̀lú. Entrance examination to get to where Jesus is preparing. Báwo ló ṣe lè ṣe àṣeyọrí nínú ìdánwò
ibi tí Jésù lọ láti lọ pèsè sílẹ̀ fún wa. One, be born again. Àkọ́kọ́, o gbọ́dọ̀ di àtúnbí. You must live a holy life. O ní láti máa gbé ìgbé ayé ìwà mímọ́. I must worship God in truth. O sì ní láti máa sin Ọlọ́run nínú òtítọ́. As serving God, you must pay your tithes. Ní sísin Ọlọ́run, o gbọ́dọ̀ san ìdámẹ́wàá rẹ. Living godly and righteous life. Kí o sì máa gbé ìgbé ayé bíi ti Ọlọ́run àti ìgbé ayé òtítọ́. Personal evangelism and evangelism as a whole. Máa ṣe iṣẹ́ ìjèrè ọkàn. Do you honor God with your life? Do you honor Him? Ǹjẹ́ o ń fi ayé rẹ bu ọlá fún Ọlọ́run bí? Do you do the perfect will of God Ǹjẹ́ o ń ṣe ìfẹ́ pípé Ọlọ́run bí? with your life? Pẹ̀lú ayé rẹ. This is exactly what God wants, and these are the qualities that can make you go with Jesus. Àwọn tí Ọlọ́run fẹ́ nìwọ̀nyí, ó sì jẹ́ àwọn àmúyẹ tó lè ràn ọ́ lọ́wọ́ láti lọ pẹ̀lú Jésù. I pray God will graciously admit us into heaven at last in Jesus' name. Mo gbàdúrà wípé Ọlọ́run pẹ̀lú orí ọ̀fẹ́ rẹ̀ yóò gbà wá sí ìjọba ọ̀run rẹ̀ ní orúkọ Jésù ní ìkẹyìn. When we look at Matthew chapter 19, Tí a bá wo Mátì orí kọkàndínlógún, you may begin to ask some questions. ó lè máa béèrè àwọn ìbéèrè kan. Matthew 19 verses 23 to 24. Mátì orí kọkàndínlógún ẹsẹ̀ ìkẹtàléníogún sí What does it ìkẹrìnlélógún. say? Verse 26. Then said Jesus unto his disciples, Verily I say unto you, that a rich man shall hardly enter into the kingdom of heaven. Orí kẹtàléníogún wípé nígbà náà ni Jésù wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé lóòótọ́ ni mo wí fún yín pé ó ṣòro gidigidi fún ọlọ́rọ̀ láti wọ ìjọba ọ̀run. Verse 24 says, And again I say unto you, it is easier for a camel to go through the eye of a needle than for a rich man to enter into the kingdom of God. Ẹsẹ̀ ìkẹrìnléníogún mo sì wí fún yín ẹ̀wẹ̀ ó rọrùn fún ìbákasí ẹ láti wo ojú ìwà abẹ́rẹ́ jù fún ọlọ́rọ̀ láti wọ ìjọba Ọlọ́run lọ. Then let me ask you one question. Jẹ́ kí wá bí ọ ní ìbéèrè kan. Is heaven made for the poor? A ṣe ọ̀run fún àwọn òtòṣì bí? No. Rárá. But the typical characteristics of rich people are contrary to the will of God. Ṣùgbọ́n ìwà àti ìṣe àwọn ọlọ́rọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà ni ó lòdì sí ìfẹ́ Ọlọ́run. Such behavior include pride. Irú àwọn ìwà bẹ́ẹ̀ ó kún fún ìgbéraga And confidence in human wisdom. àti ìgboyà nínú ọgbọ́n ènìyàn. Question the Bible and question and a lot of terrible questions. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè tó burú ni wọ́n máa béèrè nípa Bíbélì. The achievements will not allow them to really listen to the words of God. Àwọn àṣeyọrí wọn ní kò tilẹ̀ ní fààyè gbà wọ́n láti tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run. When they have money, power comes in. Nígbà tí wọ́n bá ní owó, agbára yóò wọlé wá. They cannot do the will of God. Wọn ò lè ṣe ìfẹ́ Ọlọ́run mọ́. Anyone found with this will not enter into heaven. Ẹnikẹ́ni tí a bá rí pẹ̀lú ìkan nínú àwọn nǹkan wọ̀nyí kò lè wọ ìjọba Ọlọ́run. And that's why Jesus extended the promise of heaven to all who come to Him by faith. Nítorí náà èrèdí yìí ni Jésù fi mú kí ìlérí ìjọba Ọlọ́run kó ṣàn dé ọ̀dọ̀ gbogbo àwọn tí ó bá tọ̀ wá nípa ìgbàgbọ́. Without classifications Láì fipè, láì sí ẹlẹ́yàmẹ̀yà. as financial status, Gẹ́gẹ́ bí bóyá ipò tí ìṣúná ènìyàn wà, gender, bóyá lọ́kùnrin tàbí obìnrin, age, ọjọ́ orí, culture, ẹ̀yà or nationality. tàbí orílẹ̀-èdè yòówù ó ti lè wá. That is definition in heaven. Nítorí náà kò sí ẹlẹ́yàmẹ̀yà ní ọ̀run. If you just do the will of God, you will get there. Tó bá ṣe ìfẹ́ Ọlọ́run ó dé ibẹ̀. When we look at Matthew 18 verse 3, Tá bá wo ìwé Mátì orí kejìdínlógún ẹsẹ̀ ìkẹta. and Jesus says, and said, Verily I say unto you, except ye be converted and become as little children, ye shall not enter the kingdom of heaven. Ó sì wí pé lóòótọ́ ni mo wí fún yín bí kò ṣe bẹ́ẹ̀ yín bá padà kí ẹ sì dàbí ọmọ kékeré ẹ̀yin kì yóò lè wọ ìjọba Ọlọ́run. When we look at that Matthew 7:21, Tá bá wo Mátíù kan náà orí keje ẹsẹ̀ ìkọkànléníogún. the Bible says, Not everyone that saith unto you, Lord, Lord, shall enter into the kingdom of heaven, but he that doeth the will of my Father which is in heaven. Bíbélì wípé kì í ṣe gbogbo ẹni tí ń pè mí ní Olúwa Olúwa ni yóò wọ ìjọba ọ̀run
bí kò ṣe ẹni tí ń ṣe ìfẹ́ ti bàbá mi tí ń bẹ lé ọ̀run. And the big question is, Ìbéèrè ńlá tó wá wà níbẹ̀ ni wípé are you prepared for heaven? ó wá múra tán fún ọ̀run. You will not miss heaven at last in the name of Jesus. O ò ní pàdánù ọ̀run ní ìgbóṣe lórúkọ To Jésù. get to heaven, Láti dé ọ̀run, you must fight. o gbọ́dọ̀ jà. You must fight. O gbọ́dọ̀ jà. You must fight. O gbọ́dọ̀ jà. What are you going to fight? Kí ló tó bá jà? Colossians 3:5-6. Kólósè orí kẹta ẹsẹ̀ ìkarùn àti ìkẹfà. Bible says, mortify therefore your members which are upon the earth. Fornication, you have to fight fornication. Uncleanness, inordinate affection, evil concupiscence, and covetousness, which is idolatry. Ẹsẹ̀ ìkarùn nítorí náà ẹ máa pa ẹ̀yà ara yín tí ń bẹ ní ayé run: àgbèrè, ìwà èrí, ìfẹ́kúfẹ̀ẹ́, ìfẹ́ búburú àti ojúkòkòrò tí ṣe ìbọ̀rìṣà. And verse 6 says, for which things sake the wrath of God cometh on the children of disobedience. Ẹsẹ̀ ìkẹfà wípé nítorí ohun tí ìbínú Ọlọ́run fi ń bọ̀ wá sórí àwọn ọmọ aláìgbọràn. In Ecclesiastes chapter 3 verse 1. Oníwàásùn orí kẹta ẹsẹ̀ ìkíní. Ecclesiastes 3:1. Oníwàásùn orí kẹta ẹsẹ̀ ìkíní. To everything that is a season and the time to every purpose under the heaven. Ó wí pé olúkúlùkù ní àkókò wà fún àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run. There is a time to fight. Àkókò àti ìjà wà. You have to fight sin. O ní láti bá ẹ̀ṣẹ̀ jà. You have to fight sin. O ní láti bá ẹ̀ṣẹ̀ jà. Why? Why? Kí ni èrèdí? We are faced with contrary doctrines in our daily life. Nítorí pé a dojúkọ àwọn onírúurú àwọn ẹ̀kọ́ tó lòdì nínú ìgbé ayé wa ojoojúmọ́. Face diverse temptations. Onírúurú àwọn ìdánwò là ń dojúkọ. We are bombarded with ungodly ideas and propositions. Onírúurú àwọn ètò tí kìí ṣe ti ìfẹ́ Ọlọ́run ni ó jí wa káàkiri. It could be vicious attacks from unknown people. Ó lè jẹ́ ìdojúkọ láti ọ̀dọ̀ àwọn tí a ò mọ̀. Or aggression from neighbors. Tàbí ìrunú láti ọ̀dọ̀ àwọn tó jẹ́ alábàágbé wa. From pit of hell. Láti ìjọba òkùnkùn. We are faced with attractive and seemingly profitable offers. Bákan náà, a dojúkọ onírúurú àwọn ohun tí ó dàbí ẹni wípé ó mú èrè wá fún wa là ń dojúkọ. The devil is prowling around the world. Sátánì ni ó ń bú ramúramù káàkiri láyìíká. Looking for Christians to destroy. Tó ń wá àwọn ọmọ Ọlọ́run láti parun. Know what the Bible says. O kò á gbọ́ ohun tí Bíbélì wí. In 1 Peter 5:8. Nínú Pétérù kìíní orí karùn-ún ẹsẹ̀ ìkẹjọ. Be sober, be vigilant, because your adversary, your enemy, the devil, as a roaring lion, walketh about, seeking whom he may devour. Ẹ máa wà ní àìrékọjá, ẹ máa ṣọ́ra, nítorí èṣù ọ̀tá yín bí kìnìún tí ń ké ramúramù, ó ń rìn káàkiri, ó ń wá ẹni tí yóò pàjẹ́ sí. The devil will not devour you and me in the name of Jesus. Sátánì kò ní pa ìwọ àti èmi jẹ ní orúkọ Jésù. Survival of the child of God depends on him or her preparedness for battle. Nítorí náà, àwọn ọmọ Ọlọ́run tí wọ́n wà tí wọ́n sì kókojá, wọ́n dúró lórí mímúra sílẹ̀ fún ìjà. For battle and the ability to fight. Wọ́n múra sílẹ̀ fún ìjà àti agbára láti jà. We must be ever ready. Nítorí náà, a ní láti wà ní ìmúra sílẹ̀ ní gbogbo ìgbà. So that nothing will catch us unawares. Kí ohunkóhun má bàa mú wa láì wà ní ìmúra sílẹ̀. We must not slumber or sleep. A ò ní láti sùn, bẹ́ẹ̀ ni a ò ní láti tòògbé. We must be serious-minded and vigilant. A ní láti wà ní ìmúra sílẹ̀ ká sì mọ ohun tá à ń ṣe. Carefully monitoring every move of the enemy around us. Kí a sì máa tọpinpin pẹ̀lú àwọn ọ̀tá tó wà láyìíká wa, ká máa fi sùúrù tọpinpin wọn. Don't you hear what the Bible says? Ephesians 1 Timothy 6:12. O kò á gbọ́ ohun tí Bíbélì wí ní Tímótì kìíní orí kẹfà ẹsẹ̀ ìkejìlá. Fight the good fight of faith. Lay hold on eternal life. Thereunto thou art also called, and hast professed a good profession before many witnesses. Máa ja ìjà rere ti ìgbàgbọ́ ní iyè
àìnípẹ̀kun mú nínú èyí tí a gbé pè ọ́ sí, tí ìwọ sì ṣe ìjẹ́wọ́ rere níwájú ẹlẹ́rìí púpọ̀. Bible says we should fight a good fight. Bíbélì sọ wípé kí a máa ja ìjà rere ti ìgbàgbọ́. Don't draw back Má ṣe fà sẹ́yìn in this war against the devil, nínú ayé yìí lòdì sí Sátánì, or you become a backslider. tàbí kí ó di apẹ̀yìndà. You refuse to fight the devil, you become a backslider. Tó bá kọ̀ láti bá Sátánì jà, ó di apẹ̀yìndà. You will not backslide into error and be caught in the snare of the devil in the name of Jesus. O ò ní padà sẹ́yìn sínú àwọn àṣìṣe tàbí kí o ṣubú sínú ìdẹ̀kùn Sátánì lórúkọ Jésù. We mark this of the 18 as we are going to the end of this message. Nínú ìwé Mátí orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkejìdínlógún bí a ti lọ sí òpin iṣẹ́ ìránṣẹ́ yìí. I say unto thee that thou art Peter, upon this rock I will build my church, and the gates of hell cannot prevail against it. Èmi sì wí fún ọ pẹ̀lú pé ìwọ ni Pétérù, orí àpáta yìí lèmi yóò sì kọ́ ìjọ mi lé, ẹnu ọ̀nà ìgbòho kì yóò sì lè borí. Oh, the gates of hell cannot prevail against you, against me, in the name of Jesus. Ẹnu ọ̀nà ọ̀run àpáàdì kì yóò borí rẹ, kì yóò borí mi ní orúkọ Jésù. The gates are the access points the enemy may use to penetrate our life. Ilẹ̀kùn ó jẹ́ ọ̀nà tí ọ̀tá lè fẹ́ gbà láti yọ́ wọlé sínú ayé wa. To permanently give this gate shut. Láti ti ilẹ̀kùn yìí pátápátá. What we have read in Colossians 3:5 counsels us to subdue the flesh. Ohun tí a kà nínú Kólósè orí kẹta ẹsẹ̀ ìkarùn-ún ó gbà wá níyànjú láti tẹrí ẹran ara ba. Discipline and put it under control. Ká kó ní ìjánu ká sì fi sábẹ́ ìṣàkóso. Putting not ourselves to discipline, then it becomes easy. Tí a ò bá fi ara wa, tí a ò bá ṣe àkóso ara wa, á wá jẹ́ kó rọrùn. It becomes easy for pride. Á jẹ́ kó rọrùn fún ìgbéraga. Sexual immorality. Ìbálòpọ̀ tó lòdì. Inordinate ambition. Àwọn ìfẹ́kúfẹ̀ẹ́. Covetousness. Ojúkòkòrò. Another of sinful desire to creep in and give opportunity for the devil to watch out. Àti àwọn ẹ̀ṣẹ̀ mìíràn láti yọ́ wọlé sínú ayé wa. A sì fún Sátánì ní àǹfààní láti ṣe wá báṣubàṣu. Oh, we shall not be buttered in the name of Jesus by the devil. Sátánì kò ní ṣe wá báṣubàṣu lórúkọ Jésù. But this can't go but with prayers. Eléyìí kò lè lọ láìsí àdúrà. Because it was praying that Bible says pray without ceasing. Nítorí Tẹsalóníkà kìíní orí karùn-ún ẹsẹ̀ ìkejì kẹtàdínlógún sọ wípé kí a máa gba àdúrà láìsinmi. With fasting. Pẹ̀lú àwẹ̀. Reading the Bible. Kíka Bíbélì. Listening to the messages of God. Títẹ́tí sí àwọn iṣẹ́ ìránṣẹ́ ti Ọlọ́run. Especially the one we are doing Christian Faith and Fellowship now in the internet. Pàápàá jùlọ ìta ń ṣe nínú ìjọ Christian Faith and Fellowship Mission lórí ẹ̀rọ ayélujára. Preaching the word of God. Wíwàásù ọ̀rọ̀ náà. And running away from sin. Àti sísá fún ẹ̀ṣẹ̀. The Bible says in 1 John 8. Bíbélì sọ nínú ìwé Jòhánù kìíní. Orí kẹta ẹsẹ̀ ìkẹjọ wípé ẹni tó bá ń dẹ́ṣẹ̀ tí èṣù ni. Nítorí pé èṣù láti ìkọ́ṣe ni èṣù ti ń dẹ́ṣẹ̀. Nítorí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn kí ó lè pa iṣẹ́ ìṣòro. Nítorí náà Jésù ti ṣẹ́gun ẹ̀ṣẹ̀ fún wa. We win when we know that Jesus came to the world for the purpose of destroying the works of the devil. A ó borí tí a bá mọ̀ wípé èrèdí tí Jésù ṣe wá sínú ayé ni láti pa iṣẹ́ ìṣòro. I decree that the work of the devil. Mo pàṣẹ wípé iṣẹ́ ọ̀tá. In the life of all my listeners. Nínú ayé gbogbo olùgbọ́ mi. In the life of all my viewers now. Nínú gbogbo ayé àwọn tó ń wò mí báyìí. In the life of all pastors and their wives. Nínú gbogbo ayé àwọn olùṣọ́-àgùntàn àti àwọn aya wọn. In the life of all workers in Christian Faith and Fellowship Mission. Nínú gbogbo ayé àwọn òṣìṣẹ́ nínú ìjọ Christian Faith and Fellowship Mission. In the life of all members of Christian Faith Christian Faith members. Nínú ayé gbogbo àwọn ọmọ ìjọ Christian Faith and Fellowship Mission. I am praying. Mo ń gba àdúrà. I am praying. Mo ń gba àdúrà. And I decree. Mo sì
pàṣẹ. Every work of the devil in your life will be destroyed in the name of Jesus. Gbogbo iṣẹ́ èṣù nínú ayé rẹ yóò parun lórúkọ Jésù. Let us pray. Jẹ́ kí a lọ gba àdúrà. Let us pray. Jẹ́ kí a lọ gba àdúrà. Let us pray. Jẹ́ kí a lọ gba àdúrà. Lord, Olúwa, help me to stand. ràn mí lọ́wọ́ láti dúró. Don't let me ever fall Má ṣe jẹ́ kí n ṣubú to the hands of the devil in Jesus' name. sí ọwọ́ Sàtánì lórúkọ Jésù. I will not fall to the hands of the devil in Jesus' Mi ò name. ní ṣubú sọ́wọ́ Sátánì lórúkọ Jésù. Lord, Olúwa, give me the power fún mi ní agbára to make use of the divine opportunity you have presented to me now in Jesus' name. láti ṣe àmúlò àǹfààní àtòkèwá tí ẹ ti yọ̀ǹda fún mi lórúkọ Jésù. Lord, Olúwa, let all my adversaries of my spiritual breakthrough be put to shame in the name of Jesus. jẹ́ kí gbogbo àwọn ọ̀tá àlùyọ mi nínú ẹ̀mí jẹ́ kójú kó tì wọ́n lórúkọ Jésù. I claim the power Gbogbo agbára to overcome láti borí and to exert spiritually àti láti tayọ nínú ẹ̀mí among my demonic competitors in Jesus' name. láàárín àwọn agbára dìmọ́nì tó ń bá mi figagbága lórúkọ Jésù. I remove my name Ó yọ orúkọ mi kúrò from the book of backsliders and failures. nínú ìwé àwọn apẹ̀yìndà àti àwọn ajákulẹ̀. I'm moving backward. I'm moving backward in the name of Jesus. In the name of Jesus. Àti àwọn tó ń fà sẹ́yìn ní orúkọ Jésù. Father, Bàbá, let the anointing of overcoming jẹ́ kí ìfàmìróyàn aṣẹ́gun fall upon my life jẹ́ kó ṣubú lu ayé mi in the mighty name of ní Jesus. orúkọ ńlá Jésù. Finally, Lákòótán, let every account jẹ́ kí gbogbo ákánì depart from my account kí ó lọ kúrò nínú àgọ́ mi in the name of Jesus. ní orúkọ Jésù. Jesus' name I Ní pray. orúkọ Jésù ni mo gbàdúrà. Father, we thank you for this message. Bàbá, a dúpẹ́ fún iṣẹ́ ìránṣẹ́ yìí. It's a message that concerns every one of us. Ó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ tó kan gbogbo wa. We want to get to heaven. A fẹ́ dé ọ̀run. And the only currency that can lead us to heaven is holiness. Owó kan ṣoṣo tó sì lè mú wa dé ọ̀run ni ìwà mímọ́. So therefore I am praying, Lord, that help us to live a holy life in Jesus. Nítorí náà Olúwa, mo gbàdúrà, ràn wá lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà Power to do your will. agbára láti ṣe ìfẹ́ rẹ. Power to do your work. Agbára láti ṣe iṣẹ́ rẹ. The power to be sensitive to what the devil wants to do for us. Agbára láti gbọ́n ṣáṣá lórí ohun tí Sátánì fẹ́ láti ṣe fún wa. Remove from our lives in Jesus' name. Ẹ kúrò nínú ayé wa lórúkọ Jésù. We are fighting invisible war. À ń ja ogun tá ò fojú rí. Whatever happens to us, Ohunkóhun tó lè ṣẹlẹ̀ sí wa. Father, Bàbá, hold our hands. ẹ di ọwọ́ wa mú. Hold our hands. Ẹ di ọwọ́ wa mú. And I pray, Mo sì gba àdúrà. as men has been attacked now Fi iye tí àwọn tá a ti dojúkọ báyìí ta ta by lọ́kàn powers of darkness, láti ọwọ́ agbára òkùnkùn. oh, that the hands of the Almighty God Wípé ọwọ́ Ọlọ́run alágbára and the fire of the Holy Spirit àti iná ẹ̀mí mímọ́ will descend upon them yóò ṣubú lù wọ́n. and scatter them Yóò sì tú wọn and destroy them. And I pray for healing to their bodies in the name of Jesus. Gbàdúrà fún ìmúláradá nínú àgọ́ ara wọn lórúkọ Jésù. We have started this journey. A ti bẹ̀rẹ̀ ìrè ìjèjì. Jesus, our Savior, Jésù olùgbàlà our hand. kí ọwọ́ wa mú. They will never look back. A ò ní They bojú will never look back. A ò ní They bojú will never look back. A ò ní They bojú will never look A ò ní back. bojú Thank you for helping us. A dúpẹ́ pẹ́ ti ràn wá lọ́wọ́. In Jesus' precious and mighty name we pray. Ní orúkọ Jésù tó ṣe iyebíye tó lágbára ni a gbàdúrà. Amen. Àmín. Amen. Àmín. Amen. Àmín.